أعداء أعدائنا. إلهي بمؤيدين مولى لئينا يعتي. لا إله إلا الله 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 توريكو أميوكا الشيخ أحمد مولانا شيخ موسى يا يقول أدام الله حياة المدينة والله كيف أنت ما لبه إيه نصف ومي قصيا يني لدو تمين بيبي موتي ماني باي كودا إيه ما بنو أني أمي يتين صفولون كتو دودو تنبون مفيك بكي ما تولي بابا لو آمين شيخ موسى ولي مصطفى فلي أدنى قولي آياتا إلهي قولي آياتا عيش موسى قولي حياتا عيش موسى قولي آياتا شيخ موسى صلوا على النبي الكريم اجاك يا ايوب النبي محمد ايوب النبي محمد لكنا بي اوان الاسن كجي وا بي وا بغبا يراكا ابي شوبو كان ني وان غبا وان لي ماجو ميدوغون لومبه ama mi o ba n pariwo haleluya ese gbogbo je aba adorun yen ni nbembe mi o ba be olohun nibe na kini ni o ma wa se yo wa dabi pe o to nbe lodo won be ni o so to ikakun lo wa lodo won lojo dabi pe oro won ri be sugba ya muslimi ikakun kere nu oro wa pupo ini jo dabi igba to pe adua wa igba mẹ aba mu ẹpẹ tó bá kàkún pé bí òun bá jẹ ikú òde bó bá sì jẹ lóòótọ ikú òde lóòótọ ẹyin ẹ máa wo àwọn ènìyàn tó bá mú nǹkan dání kíní tí ń bá jẹ kò dájú pé lágbájá ò ti fi nǹkan sí tó bá sì lè jẹ láàrin ìṣẹjú méjì kò ní mọ tí ó máa gún nínú kò sì sí nǹkan bẹẹ nù àníyàn rẹ lójú orí bẹẹ bí èèyàn bá gba nǹkan gbọ ìdá ni àwọn tó ń ṣe òǹṣà àbáwọn ti ń bọ nǹkan àwọn náà mọ̀ pé nǹkan kún nǹkan náà gbẹ́ lẹ́lẹ̀ àmọ́ kàkún wọn ó lágbára púpọ̀ ó wá jó dàbí ìgbà tó yẹ pé ogun tá a bá ti gbé lọ bẹ̀bí ẹ̀ ni ó máa rí eégún kan ń bẹ ládùúgbò wa ń jọ ọ̀hún ẹ̀ẹ̀kan náà ni ó jáde gbogbo ẹni tí ń bá ń wọ́ ọmọ ní ò lọ yóò wá jòkó lórí odó ìwọ tó ń bá ń wọ ọmọ wa kọjá lọdọ rẹ wọn bá ti á kọjá lọdọ pé ọmọ wa kìmí lẹẹlẹ àwọn tí ń sì ń lọ ọbẹ wọn gbàgbọ bí nǹkan mi wọn ó sì gbé oyún lọ wọn ó gbọmọ lọ kí òun sì ní òbí mọ yìí. ìyẹn kú fúnra rẹ tí ẹ bá. kí ni òjẹ́ kó náà ó lè bẹ́ẹ̀ lọ́nù pé lẹ́ẹ̀mí tóun ó bá ṣe ẹ̀rọ kó náà gbọmọ wa kó lè wí àwọn tí wọ́n ń lọ ọba náà tí wọ́n ń ṣe àwọn náà orí nǹkan àmẹ́mí wọ́n gbà yí pé àá lágbájá gbọ́mọ lọ kí lẹ́ẹ̀mí gbò lọ́sọ èmi náà ti bá ṣe bí ó ṣe rí nù ni. ìkàkùn ọlọ́dọ̀ rẹ̀ ni. ẹ̀dá kàkà nábì kún ẹ̀dá kún ẹ̀dá tún sọ pé sọlọ́lọ́ wa ni wọ́n sọ.
إن الصلاة على المختار من مضر. إن الصلاة على المختار من مضر تمه الذنوب وتكيد سائر الوطر تمه الذنوب وتكيد سائر الوطر. انت عفا ويني فاصلاته ان الصلاه على المختار من مضر. ان الصلاه على المختار من مضر تمحو الذنوب وتقضي سائر الوطن ان نسيت صلاه سي ipese re musorobi wo wa ta wa nbi elese ni wa asife kolon o paise wa re sallallahu alaihi wasallam eleke jini wa tagrisa ila al watari gbo bukata eyan ni ba ni gbo o da mi loju pe ko seni ti o ni bukata ti o gbo bia wa o we do wa igbe mejeji nbe lare da kun eda tun sallatu fa nabi ka qalu sallallahu alaihi wasallam ala al mukhtari min mubari tamu dhunub wa taqdi سائر الوطني تموزن بعدكني سائر الوطني أدوك يا فن الله الحمد لله إلاكم هو إجا صبك الحمد لله الحمد لله إجا تنوي لك سي جماعة الحمد لله إجا واوي الله ونكتوي باسي الحمد لله رب العالمين أدوك يا فن الله Aba Alfa wa Lukman dupe lori egbe tin lunch loni to wa fi molidisi ti oruko re nje kuwatullah agbara olohun edakun kini tun be bi ba sagbara olohun tele kosin kami ma gbogbo eni o lagbara o ya lodo olohun ni gbogbo nta ba ni aya lodo olohun ni beyan lo aya lodo olohun ni lilo re baba se lo si lọlọrun fi bio baba lo jaku jakun olorun ready lati jeun ya pe nkan mi lo fe lo lukulu yi kode mi wa tin mi aya lodo olorun oba ni wa nafatu fi ru'i alquran lo wi be wa nafatu gba tin mo ma tan tin mo ma oruko anabi wa adamata Olorun ni mo wa fe si lara mi nru yi ni bi emi temi ase gbogbo emi ta gbe dani ki se ti wa Olorun lo ni emi ohun iyan lo fa to Olorun fi binu beyan ba pa emi kan laise ani ah olowo ebi ti mo gbe fe nikan ni wo se basu basu yi Islam fi gbe ofin nla nla kale pe be ni o ba pa ida egbe ke pa pada nitori pe emi n to pataki ni gbogbo n ta bá ní láyé ọlọ́run la ti gbà aya ni àwàkà ni ní fi tán nígbà ò bá yá téèyàn bá lo sáà ní tiẹ̀ tán ni ó fi kú ò nígbà ò bá se míṣàn rẹ̀ tán míṣàn lèèyàn wá ń ṣe láyé níjọ́ tí míṣàn ní bá ti parí èèyàn ó máa kú ò ní. ìlà yìí fi kánjú kọ́mọ́ tètè lo míṣàn tó fẹ́ ṣe láyé kọ́mọ́ á tètè kú ò láyé nítorí bẹ́ẹ̀ kú wọ́n tó ńlá agbára ọlọ́run tẹ́ ẹ sọ yìí ó kọ ni tofik ó kọ ni abokoko. orúkọ lẹ sọ ẹgbẹ́ náà tó sì rinlẹ̀. gbólóhùn kan bẹ̀ẹ́ tá nẹ́bi sọ wípé kánṣu mi kò ní sọ́lìjánà òun náà ní gbólóhùn la haula wàlá kú wàtà ńlá bìlá anẹ́bi ló wípé kánṣu mi kò ní sọ́lìjánà fa akitiru u. Pẹ̀pẹ̀rọ̀ kan nínú apẹ̀pẹ̀rọ̀ ọlọ́run ọba. Ànábì ni ẹ máa wí púpọ̀. Ẹ̀mí lọ́pọ̀lọpọ̀ ẹ máa wí. Kú wọ́n tó ń láyé agbára ọlọ́run. Agbára ọlọ́run ni. Ẹgbẹ́ náà ò ní dàrú. Ẹgbẹ́ náà ò ní dàrú láéláé. Mo bá Àlùfáà wa Lukman dúpẹ́. Bí èèyàn bá fẹ́ dá ẹgbẹ́ lẹ̀, ó nìkan ni ó bẹ̀rẹ̀. Yóò sì ronú ẹ̀. Yóò wá wípé báyìí mo fẹ́ ṣe é. Bọ́lọ̀n bá pè é léyìn pé míṣàn tó wá ń ṣe láyé ni yóò kún yóò sì pọ̀. Bí ìbá ṣe míṣàn kò ní ṣe sí. Lèèyàn fi dá míṣàn rẹ̀ mà láyé kó mọ́ bá ṣe ṣe oúnṣẹ́. Àmì téèyàn fi dá a máa wà láyé. Iṣẹ́ mi lélẹ́yìn.
ona mi leleyi ona mi leleyi ko di bo ba lo le emi wo ko to ma ma ipe ise mi eni ti o ba ti wa ma mission tin se nkan mi lorun ma ni ma da bi pe ko ro mu adelomi laye mission ti eni ko wa ma ba yan se nkan laye la yo ma sise lodo eyan ni ko ni le da sese njo ba ti gboro ko nbe da ti ese yo ma fe mi ma se nbe labe eyan yo si ma je yo ma ko ni o ma ri si si nbe njo to ba toga gba eyi ti mo wa labe eyan to njo na ni gbogbo re o ma da ru Allah tori nta ko fun ni pe ko wa lodo eyan yi ta si pa kalomi ni pe ko nda du yi ma be fun eyan be lori si risi oluwa to wa ko ti alfa bayi Eja ba dupe lowo Olorun eja so pe alhamdulillah alhamdulillah e tun ba dupe jama alhamdulillah eja ba win lowo ni alhamdulillah rabbil alamin ke Olorun ola Olorun ko ma se ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam asiwaju ayin asiwaju orun eni atori edaye eni atori odun imale lori imale awon to ma papa nabi afa karian nabi oto kama akika nabi oto awon ti won ma akika rasulullah awon ni won so so ku so si wi pe ko need ke so yi pe allahumma ala sayyidina e ma yi kwasi waju wa ma ko seni ti jasi waju ajo olorun lo be ni iti wọn máa wí nù ni aṣíwájú máa jẹ aṣíwájú aṣíwájú àwọn èèyàn ni àlọ ṣaṣíwájú ọlọrun ọgá tàwé ènìyàn ẹni anábì muhammad ṣe ìlànà máa fi wí pé aláwọ máa sọ ní wọn sọlẹ mọ aláṣẹ yìí dínà mọ àmọdé bàbá bí wọn wọn wá yí fún àyí pé olúwa ló sọ bẹẹ pé kó lè nà má anábàṣàrò mẹtọlọkàn yóò ha ìlàyà. kó lè nà má anábàṣàrò mẹtọlọkàn yóò ha ìlàyà nà má ìlàwókò ìlàwó wà ìdúl. fama n ká na yà ó jù nìkọ́ àrọ́bì. فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا وواني الله ناني كان نبي صفوي بين ما انا بشر ايا بي ابراني مي وان كل ده ما بيجو بلا ايو سجي ابالا كيجي بي يوها الهيا ọlọrun najibu ìlú ìsinmi kí n jẹsẹ sóran sí wọ ọ sì ní bákan làwa rẹ díjọ jẹ àyíbẹ ẹkọ jàmá bí wọn bá tún wá wí wọn a tún ní mọlídì tá à ń ṣe bídíà ni wọn ní àdádálẹ ni aramu ni iná ni àlèwọná sí èyí tí wọn máa wí nù ní gbogbo ìgbà lẹnu tí wọn bàbá bí wọn wọn nítorí pé ànábì ti sọ yín pé gbogbo ọrọ pátápátá gbogbo ntẹ bá ṣe lè ṣàbí amúrú náà fawọ ọrọ dùn. láti ànábì ò sí nbẹ àdàpàdà fẹni tó bá ṣe olùkọ bẹẹ. fawọ ọrọ dùn. àdàpàdà fẹni tó bá ṣe. ṣé olóhùn ó dà padà ni kò lóhùn ó jẹ wọn yà síbẹ̀ àkànní gbalada rẹ ni àbí òun wàhálà ẹ fi àlẹ ká má gbalada kò àbó sọ pé àwọ̀ náà nítorí ẹ ni. àbí àlẹ tó sọ bẹ́ẹ̀. àníkùnmọ́ kò bá làákàyè mu kí musa wá sọ fún owó ọmọ akéwìrẹ pé ẹ gbọdọ ọmọ máa ń sọjọ ọbí mi kò bá làákàyè mu gírímọkà ìfẹ wọnú ni fáàrí fẹ wọnú ànábì ìṣeun gírímọkà kìí sì so ní fáàrí kò lè jókòó pé ẹ máa sọjọ ọbí kó sọ bẹẹ. àwọn ọmọ akéwìrẹ mi ní ẹ lè wá wò pé adúlù iṣẹ tí bàbá yìí ṣe ó dáa ká máa rántí rẹ lọjọ kan àwa làwọn wo ànábì pé ha ìwọ tó wá táyé ṣe tó wá sọ àdì nǹkan tọ sọ ayé di mímọ lẹyìn ìgbà tó wà lókun bóyá a níjọ kan tá a fi máa rántí rẹ bàbá wa rántí rẹ èmi ní nbẹ nbẹ lẹyìn. o tó kì í ànábì. àti pé ànábì náà ti sọjọ́ bí ẹ̀ láyé ẹ̀ dìmúníyà ni ó rọra ṣe kó máa ń sọ fún wa pé ń ṣe nù ni torí wòwò ọjọ́ monde ní gbàwẹ̀ wọn wá bí pé kí ló fà á tọ́ fi máa gbàwẹ̀ ǹjọ́ monde òní lè àná ní olùtòfi ìjọ yẹn ni tẹmí sọjọ bí ẹ náà ni ńgbà táwọn òsì lè máa gbà wẹńjọ gbogbo monde torí jọ monde kan bí àwa a sì wọjọ kan tí bá jẹ bẹ àfi ilẹ fún. àfi yàn nẹbi àfi kí ànẹbi.
gbogbo nti o ba ma ya nabi ko ma akika re ni bi yan ba ma akika yosef be ba so fun yin pe anilada molidi o da mi loju olodun ma ya salatu 36 ni joko yi o si da mi loju pe olodun ni inna allaha wa malaikatahu yusalluna ala nabi inna allaha wa malaikatahu yusalluna ala nabi ya الذين آمنوا صلوا عليه وسلموا تسليما ولو سو پہ کسا صلات اسے اولن امر من الله بیا بس ما سے اولن وبا عبادت و قربان ان سن لون ان سن سوم لون بو اجبے اولن لو ما يا صلات تا تي سي ني اولن تو سي ني اس صلات کو سو پہ ابي كان ني اتي سي اني وي الا تي لسي baba kojo ni tan sa salatu olohun ba lohun fun anla da molid nitori tewi ko sa ni dun anla da salatu olohun lo lasan a si ni ya salatu eyo kan mewa ni lagba anla da eyin na ma ye te ti se ni njo e ti gba si ko te ti bere be na ibe ko jan ma e da tun se le kan si sallallahu alaihi wasallam allahumma salli wa sallim ala sayyidina muhammad على اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل محمد اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل محمد اللهم صل وسلم على سيدنا محمد وعلى اللهم صل وسلم على سيدنا محمد وعلى ال محمد gbogbo wa la nbe laye la ni mission ta wa se ko si n tolon da ti o ni n to wa se laye gbogbo eni ti ba se n taran ki hun ko dabi o pada lo jiya lorun nitori aburu larun eni aran laburu ko le hun laye o dorun ko to jeya tori se taran olorun lo ma ye o le to payan te ka ma to iku nitori pe n tolon ran wa se nu ni yo pada lo jeya re lorun ameyin ke ka ma olùwà ló ṣe ti ẹ bẹẹ ń làwọn tí ò bá ṣe ti ẹ bẹẹ láàfin máa dúpẹ lọwọ ọlọpàá ìwí tó rán mi yìí mà dá mo dúpẹ lọwọ rẹ bàbá ń pa olè lókun nítorí kó jalè wọn kan mọgi ẹ sì wọn rẹ nìkan tí ó tún máa tọ bá kún bẹẹ jẹ kò yẹ kó ronú pé bọ́n bá tẹ̀wọ̀n ò ní tẹ̀ mọgi kò ní ronú nítorí mission tá a ran àti iṣẹ́ tá a ní wá ṣe láyé ò ní jó fi ilẹ̀. àkọọ́lẹ̀ buta kọ fún. wàmínà náà sì máa ń kúlíkà lìlìkẹ́rì balìlìkẹ́rì amal adisa nabi ni. ìbẹ́ náà wọ̀nyẹn ni a sì gbé dáadáa fi dáhùn wáṣáyé dáadáa náà ló sì máa ṣe. ní dáta da lìlìkẹ́rì kó lè máa ṣe dáadáa la dá fún. balìlìkẹ́rì amal wàmínà náà sì máa ń kó nìkan lè ṣàrè. ìbẹ́nu àwọn ènìyàn àbúrò àtọ́rí ẹ̀dọ́hùn sáyé. wọ́n lè ṣàrè yà á máa lò. gbogbo tí yóò máa ṣe náà àbúrò ni yóò máa tọ́wọ́ ẹ̀ jáde. gbogbo tí yóò máa ṣe náà àbúrò ni yóò máa tọ́wọ́ ẹ̀ jáde. òpáyìn onídẹ̀ẹ̀kan fún. kò ní yóò rọ̀ lọ́rùn torí iṣẹ́ tá a ran wá ṣe láyé míṣà díẹ̀ nù ni yóò wá díẹ̀ lọ́rùn tó bá di ọ̀gbìn dàkẹ́ àmọ́. kò á sì ti ń bẹ̀ láyé tọ́nà òfun níṣẹ́ tí ó wà ṣe ó ṣe é fún ewé ó ní wọ ewé míṣà rẹ ní kọ́ ọmọ wù káwọn èèyàn máa gé ọ ká sì máa jẹ ọ kẹrin ó máa lọ lọ́dọ̀ rẹ kó máa jẹ nígbà tí bí ń bá ń pa míṣà àti ewé nù ni ó fún ẹranko ní míṣà àti ẹ pé ìwọ ẹranko màálù tí ẹni ká máa kọ́ tẹ̀bí bá ń pa wá
adie ti eni ka ma je o ni gbata ba tin kan ba nse wa me an ba ladie kuko to ba di jo kan ta le jo de ba ero ba mu adie meta wa e ba ndubu won o si dunbu e le ko si ni bi o mo ni ko si godo ko pe rara ko godo je be atagun ta ri han oni mi san to wa se bi o ba se ko ni wulo o ko se olonun ni inna arsalna riya ala waqiha lọlọrun bi ni awon ategun derin aran won awa saye lawa kiha ise won ni kan won ma wa gun awon awon rugbin nitora ko ko nja ko ku ma wa gun won ba ko se gun obirin tin kan jade lare gbo awon da awon eweko teriyan o le dawo ba tegun lawa kiha o ba fesi gbo n tin be lori le yan tin je koko irugbin ni ba tegun lawa kiha o ba fesi ko le se tori won gbodo gun ra won ni kin kan to se a si rin ti ogun ewe labo ta fi lewe owu ati kategun kan wa won wa dabi akon ti wa gun ewe gbogbo n te ba gbin sinu le tategun ori bi fe se ewo bo ba wu yo kan ni be yo ku pada ni isa ta ran nu ni irawo ran ni se wa sayyana sama bi ma so bi abo lo yana sama bi ma so bi wa jalna ruduma li shayatin ọlọrun láwọn àràwọ tẹ rí yan a jẹ kó máa jọsọ fún sánmà ni bẹyìn náà bá wo ooru tíráwọ bá lọ sàn ẹ wá wo bí sánmà ó ṣe máa wò ní pé ó ṣe fáìn torí níta ti dànù ni iná ní bí sánmà bí ó bá yọ yóò yọ ní déédéé tí ó lè fáìn kò ní yọ gàjàgàjà kò ní yọ gédégédé nítorí kó lè fáìn torí wọ́n bá yọ jágànjàngán kò ní fáìn tọ́lọ́run lòun fẹ́ fi ṣe a tún wá fi ṣe rìjú mọ́lẹ́ ṣáyáǹtì kó máa wá jù kò fẹ́sù ni àwọn èṣù tí máa lọ sánmà láti jí ọ̀rọ̀ ọlọ́run gbọ́ wọn a máa wá jù bá wọn lẹ fi máa rí ẹ máa rí ìràwọ míì yóò já sòwò àwa wá léèyàn ńlá kan kùnú níta àmà ni n ti ń ṣẹlẹ̀ ni pé èṣù kan fẹ́ lọ jí ọ̀rọ̀ gbọ́ lọ́dọ̀ ọlọ́run ọlọ́run wá ní ìwọ ọ̀ràwọ̀ kí lọ́n wò iṣẹ́ tá a fi ọ̀sẹ̀ rè lòun bá rọra yọ díẹ̀ nínú kọ́pùsù rẹ̀ ni ó bá sọ wù ú tó bá sì ti sọ yóò bá kó bá bálùjàn náà ìmí ó ya wèrè àná ń ya wèrè àti ń fi wèrè kẹyìn ọ̀nà ìyàwó àwọn àlejò nínú náà ya wèrè yóò bá sì bá inú kó ya wèrè inú kó rọ lápá inú kó rọ lẹ́sẹ̀ bàbá tí bá máa lu àlùjàn nù kò á ní jẹ máa wọn ni kò síṣẹ́ tí ì máa ṣe ń jọun àmọ́ nísìnyí kò rí sí àlùjàn nù rẹ ti lọ kó lọ ńgbà tó fẹ́ lọ ràn án lọ́wọ́ láti jí ọ̀rọ̀ gbọ́ látọ̀ náà ju ní nǹkan tó bá yà rẹ̀ ni òjò rọ̀nà ìmí ìjọ náà mojú ọ̀run. iṣẹ́ tá a ránnu kò á sí ti ń bẹ̀ láyé tá a ran kó á ṣe nǹkan kan yóò dẹ̀ ṣe gbogbo ẹni àbá tí wọ́n á ran kó á ṣe nǹkan kan àfi kó mọ ta ran ní tá a ran náà ni wàá múra sí ni wàá bẹ ọlọ́run sí kọ́lọ́ wọn fi ń ṣe tọ́fíìkì ẹ̀ ẹni àbá tí ran tó bá ṣe nǹkan míì bí wàásì ṣe dáa tó ẹni àbá ran wàásì kò lè ṣe bàbá sẹ́kà ádámù ọlọ́mọsán ìbá kà wọ́n á wí pé wọ́n bá ní ká bá ń gbowó lóde àná ọlọ́run rẹ̀ mi ní kí n gbowó kí n ṣe wàásì ẹwẹ́ lómi tí ó bá ń gbowó èmi náà máa ń sọ sábà ní bá gbowó ní rárá o a bá fún mi invitation pé mo fẹ́ sí wa àwọn sì máa gbowó wọn máa wá kàrí wọn àrọ́ wá sí i ìwọ́ mọ owó gbà tẹ̀lé mi ká lọ sọ́dọ̀ tí bá ti ṣe wá sí tán bẹ̀rẹ̀ máa gbowó torí iṣẹ́ tọ̀ ó sì rọ̀ mí lọ́rùn débi pé borí bá ń fọ́ mi látànà tí n bá ti gbé máìkì ó lọ́nà òní mo lè gbé kalẹ̀ kó rí nǹkan ọmọ tó ó jẹ́ mọ̀ yín pé iṣẹ́ tọ́lọ́run ràn mí lélẹ̀ à ń mọ iṣẹ́ tọ́lọ́run bá ràn wá ni ẹ wá ní kí lọ́lọ́run rán ènìyàn kó wá ṣe láyé má ìyàmú ìmọ̀tì ìsáni fi dùn nìyé. kí ni ìwúlò ọmọ ènìyàn kí ni pàtàkì gan tọmọ ènìyàn wá ṣe láyé gan ó yẹ àmà èèyàn máa wà dá alíkàlì ìsánú àlìsánú àlìkáyínú làkàyù. ayẹta lè yàn náà èèyàn náà ní ọmọ ènìyàn ti ń gbálẹ̀ ayé. èyí ti ń bẹ ti ń sẹ̀mí ti ń lọ ti ń bọ̀ kètí mi lọ lẹ̀. kó máa rẹ̀ pé bó lòun ti wá ìní òjò ó lè ṣe mission tọ́lọ́run bá ra pé wọ́n rán mi ní ìhùn òṣìṣẹ́ kí wọ́n á ní ènìyàn olúwa ti sọ fún wa pé dídẹ́ ènìyàn ibi a ti wá bàbá ní kásírò béèyàn sì rí gbogbo àwọn kẹ́míkà tó ń bẹ lára èèyàn ẹja kò kalẹ̀ ẹja fàyọ tí wọ́n bá tà á kò tí ì pé dọ́là mẹ́wàá èyí náà sì máa dọ́là mẹ́wàá $117 that is $1,170 a jẹ́ pé èyàn ò ju $1,170 lọ láyé. gbogbo láàrin rẹ náà nù. olúwa wá ṣe àwẹ̀ ènìyàn lẹ́ni tó kéré jù nù gbogbo ẹ̀dá
nu eni o kere ju le dani awe eniyan in to lagbara ju alo nbe tolo nda amo lo n fi ajori gbogbo won si fun alo lawo lo ko de karamna bani adama ولقد كرمنا بني آدم وعملناه في البر والبحر ورزقناه من الطيبات وفضلناه على كثير ممن خلقنا تفضيلا قلواني وما نبي آدم أنا لا أقبلج وقويا لا ما سيكون لو سيكيرجو نويدا أبا أولون دا وعلي awon aljanu egbe won na ma wa soro lodo won pe a'uzu billahi min hadha aljin aljanu egbe won no ni on sa fun ra won beru ara won aljanu mi nbe ori re ise yokan oju mewa lo aljanu mi nbe oju to ni ojogoji lo ibi kibi to ba ko si ko si ni ma mama ri gogo ntin bo nbe aljanu na si awon agba ko gbe ri din ra aljanu ko si to ra aljanu lala surati ile akikiya bíbọ́ lọ ń ṣe dání wọ́n ní gbogbo àádẹ́ a máa ṣàdúrà lùjànú tàlùjànú wa yọ sí ìyó bá yọ sí ní ṣúra rẹ̀ ìwọ́ kọ́ lè tó ọmọ ṣẹ́ wọn lọ rí padà ní nídèédé bí wọ́n ṣe lè dìjọ sọ̀rọ̀ ńbẹ́ nínú ẹ̀dá ọlọ́run tọ́lọ́ ń dá ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà àwọ̀ ẹ̀yìn à ń sì tún mọ wọn lò àwọ̀ ẹ̀yìn à ń sì tún máa rán wọn ṣẹ́ àwọ̀ ẹ̀yìn à ń sì tún máa bẹ̀rẹ̀ tí ó tún máa ṣe yẹ ẹ̀sà fún ọ ìyí tí ò bá tún ṣe ọtún ní tọ́ lé sàlú pé ìwọ àlùjá ni mo bẹ̀rù ń ṣe ọ̀jẹ́ nǹkan ó sì máa ṣe ọ́ jóná ó sì máa bẹ̀rù torí ẹ̀ làwọn èèyàn fi máa àdúrà tí wọ́n fi pe àlùjá ni tí máa ń bẹ láàrin èèyàn jáde tí ó sì máa dààmú òun náà yóò sì máa sọ̀rọ̀ ẹ̀yin ò sì ní gbọ́ nìkan ni ó máa gbọ́ yàtọ̀ fún nǹkan tí wọ́n ń ṣe nínú tíra ní pé ẹ máa lọ bá sọ̀rọ̀ ẹ̀wọ̀n ó máa ní ẹja kakínní kankan bá sọ̀rọ̀ àtàbí rúkìá ọlọ́run ké ẹja bá lè dùnú sọ̀rọ̀ àjànú lágbára kọjá bẹ́ẹ̀ bí ìbá ṣe pé olúwa tó àfa tó láwọ èèyàn ká jọ̀gá lé wọn lórí gẹ́gẹ́ bí ó ṣe fún alápàlẹ́ lórí wọn ẹni tí ó lè bá sọ̀rọ̀ sí ńbẹ́nu ẹranko tólúwa dá tó ju èèyàn gangan alára lọ ńbẹ́nbẹ́ àwọn àyíta wa mọ̀ láàrin ni yíta àmọ́ pọ̀ tí ń sì ń jẹ́ pé ẹ̀dá ni ẹranko sì ni wọn àmọ̀tẹ́kùn wọ́n sì máa lọ ìmọ̀dò èèyàn ó pa ẹranko míì lóko ọdẹ ó pa míì yóò sì hùn nígbà tí ó bá délé àbá ìjàgbọ̀n ni ó bẹ̀rẹ̀ sí rí ẹranko náà sì òun náà pa tán yóò mọ̀ gbá òun sì nǹkan pa ẹranko náà sì ńsìn ti ń pa ẹranko míì tí nǹkan ò sí àmúpele yìí ó sì fa òun lọ òun bàbá ọdẹ kan ní máa sọ bẹ́ẹ̀ ó lóun rí ẹ̀gàlà ló ń bá sì pa gbígbọ́ tó ń gbọ́ òun ló ní ìgàlà mi lọ́ọ́ sì fa yìí ǹjẹ́ ọ pa mí ma ó lóun ní òun ó pa mí ló ń bá dúró níbi igi òun tọ̀ wọ́n ń fọ̀ pé kí lóun ṣe ní àgbà ọlọ́run ní pa mí ma àdìjọ fani ni òun ó pa mí kàwọn sí ní á pa mí ma lẹ́yìn eléyìí òun ó pa ìmí. nígbà tí agbára ń bẹ. nígbà tí òṣèlú bá jáde lábẹ́ igi odòmírin wọ́n á jàrọ̀ oníga ẹran tèmi ń sìn ìwọ́ wa pa ọwọ́ lọ fẹ́ pa mí ọ̀ lè pa mí ma káyì ó náà wá fà á nígbà wọn á fà náà padà á dọ̀ rẹ̀ àwọn ọmọ rẹ̀ ó máa wá kírun ǹjẹ́ ọjà àmọ́ kò sẹ́ni tí ó mọ̀ máa san nbọ́ náà àwọn gbogbo àwọn aráàlú wọn àlejò owó lọ́nà náà kò nídìí ẹ̀ máa lè máa lejò àwọn orírun ẹ̀ lè yìí ẹ̀dá kan náà làwọn náà àṣé nígbà ó pẹ ẹranko nìtàn ẹni náà ló pa ló wá sọ di àárọ̀ mi tó ti pa bí n ṣe ń bẹ láyé nù ní àwa làwọn kéré jù àwọn ìdá ọmọ ọmọ nẹ́bí ádámà àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà wọ́n á gbọ́lá fún wa ju gbogbo wọn lọ nítorí tó fún wa ta ní òun náà ni làákàyè àti ìmà làákàyè ti ń bẹ lára èèyàn àti ìmà ó já di gbogbo àwọn lọ tọ́ra àwọn àwọn anílàákàyè àjànú onílàákàyè yóò máa ba nǹkan jẹ́ lọ ń bà á jẹ́ lọ náà nù àwọn làá ronú wípé ó bí n bá ba kínní ìjẹ́ bò lọ̀rọ̀ ó jẹ èèyàn ó sì ronú àwọn tìbí náà nímà àmọ́ màá tí wọ́n yàtọ̀ sí tàwa àlùjánú náà nímà ìyó yàtọ̀ sí tọ̀dọ̀ wa ní ìjáwọn náà wá kéwú lọ́dọ̀ àyèyàn àwọn mọ̀lẹ́kà máa kéwú lọ́dọ̀ àwọn àlùfáà tí wọ́n bá mọ̀ kó mọ̀ kéwú wọ́n á gbọ́ wá sí níbi tí wọ́n bá ti mọ̀ kó ẹ bá ti rí wá sí mi tó kún rẹ pẹ́ẹ́sì ẹ má rò pé gbogbo yín èèyàn ni àjọ̀nú bẹ́nu yìí àjọ̀nú bẹ́nu yìí òun wà bá yín wálé yẹn ó wá gbọ́ wá sí ni kó jẹyàn kó jẹ́ lọ́kọ́
nitori pe awa lola ju won lo wa la kodi karamuna bani ya la kodi karamu ya bani adam nitori pe inu omi la daun si ko ma gbe ni ojo ni ni ri a eyin te mo tan pe ni ri a eyan te gbo laruwa ri atani e do ke npe abi fuku se long ko lo ohun oni rara iyi to ba si ni lo le ma mi oxygen ti nbe ninu le nbi ai wa ni lohun o fi le gbe o le ba wa gbe ori papa inu omi ni lohun gbe iru wa po be olohun wa la kan awa lede be ko si bi a le gbe koda awon ibo to dogbon kan nisin to lagbara won le wonu omi ni wakati kan yo si ma lo submarine won ti fi gbogbo nti ma be ninu e yo si wonu e koda won tun wa ni oko oju omi to npe ni gawaza submarine yo ma lo wa yin inu omi ni o ma lo ngbo ba fe doke ni o si doke nkan kan o si ni se won won ma bi won se se koda n tun fo arin loke yi n lọlọrun wi o ma bari wa li bari ati wa ma ife leyin baru ati baru jawu lo okoloku da to se fa karin ni baru ati bari o di dada karin ni jawu inshallah awa bere si orin nbe ni san ma ma wa lo pelu balu apọnle ọlọrun fun wa gbogbo oxygen ti o si nibi ta n ri nibi to doke ta ro pe ko si loke awon ebo ti pari e sinu balu won e ma fun oxygen te ri se ba doke tori e lo bi dai pe bojo n ba n ro awon ma fo ojo lo won wa wa loke eyan ma wo sale pe ojo ma ni lo ojo labe wa yi si ni pe yin ma ọlọrun lo fun alagbara be ko le ko se fe da mi allahu akbar ọlọrun wa lo n da wa ka ma be laye ba se won be ni a dede wa saye won bi wa ni ibi wa ti won bi wa na o ni bo se je eni o ba ronu ni o ma kutila li insanu ma akifarahu olo ni ha eyin eyan e ma ya keferi pupo oni da fun yin fun eyan keferi e more emi ti mo da yin mi nu ti fatin agbara tomodun ni ke wa saye omi kinkini omi lọgbọlọgbọ omi idoti àwa yorùbá náà ń pè ní lọ́gbọ́lọ́gbọ́ omi kínkínní ni ẹ wí ànótúbọ́dùmọ̀ àdáwà lima olùkọ́lílù ọ̀pọ̀tọ́ra tún mílẹ̀ lima ìlùkọ́lílù omi kíkẹ́ kan kínkínní kan báyìí tó kẹ́ jáde ibẹ̀ mo ti dá yín ẹ mọ ibi tí mo ti dá yín tó bá kán sí ọ lára tó ò lè lálàáfíà yìí pé kọ́ mọ̀ fọ̀ kọ́ mọ̀ wá wọ̀ ọ́ lọ ibi tó bá fẹ́ káwọn èèyàn máa wọ̀ ọ sáré wọlé ni wọn bẹrẹ sí fún irú omi bẹẹ mo ti dá hàn tálùkọ ni fi ń sọ fún ayé pé. wàlàkọ́ni kalaki nàlí sànà wàlàkọ́ni kalaki nàlí sànà mi ń sùn lálà tí omi ń tì í ló ń ma ṣáàlì náà ònú bí fàtà ó fi kọ́ra rí ma kí í. ثم خلقنا المضيفة علاقتا وخلقنا العلاقتا مضيقة وخلقنا المضيقة عظاما وكسونا العظام لاما ثم أنشأناه خالقا آخر فتبارك الله وأحسن الخالقين. خلقنا الإنسان من سلالة من تين. أما بابا إنتي يا دم أنجو تفدا. أما يا بيتا أكوكو يا بلا فدا. إن أما بابا كونكا. إن بابا كوتا. إتي جا كوكو لا في سبب. àwọn alárúbá ti mọ fòhálà tó mú wa ẹ bá ti gbọ fòhálà tó àṣekù nǹkan fòdọ́ọ́lá tó lè má àmúkù omi sòlálà tó mìntì ní yẹpẹtẹ kùkù ibẹ̀ láti dá yín ńgbà wàá dá bàbá yín tán ẹ̀yìn tẹ́ mọ àwọn ajáde látara bàbá yín àwọn alẹ́yìn náà. dùnmà ṣáàlì náà ònú ti fàtà ń fi kọ́ra àárín màkì. àwọn ní ìwọ ẹ̀dá bí a ti bẹ̀rẹ̀ rẹ̀ náà ni nutfata jẹ́ omi lọ omi àtọ̀ tó kéré ibẹ̀ ni ká ti dá wọn àtọ̀ yìí nutfa yóò wá lẹ́dà èèyàn nínú ìyẹn ni kòkòrò bí àtàlégbèlégbè àwọn ní àní bí ẹja ìsín gbogbo alẹ́ dá ẹja símà bí zéèrí nùnú kì í ju bẹ́ẹ̀ lọ èyí tí wọ́n á dà ní ní dèédé kọ́tírà kékeré kan yẹn àwọn àfa oníṣẹ́ ìsọfún wa pé ó lé ní 60 million kòkòrò tó wà ń bẹ̀
baba gbe kini lanla ni ti bi woju nbe lati ri nbe baba ti wa gbe si awon yo ma wa ri kokoro yan awon kokoro yan ni o wa se wahala titi titi kan fi doju di obirin bi won se wa wo 60 million ikan pere ni o wo be tori won awon ti o ku nbe lo po Olorun na ma tin joku ngba 60 million ba wo de obirin ta ni obi 60 million a po laye obi 60 million ti bibi 60 million mo la fe gbe lori le Olorun fi ni ikan na ni o wo be o ma ma se ko to je pe kan ni wo be ikan na to ba si wa wo be o nikan ni o ma wa lo aye re lomi so yi pe ma kan jali na nu ti bata o fi korari makini aye kan be tolorun da makini ni o fese rin le o na la ko bi obirin apo bi obirin te ri o kere sugbon njo to ba de pe oyun de be ti o ma dagba bi o se ma expand eyin o le ma yo si ma fe si yo ma ga si bi se wan expand en kan to mo si afọ lo njo to ba de to bi ma tan yo tun ma ta kan lasa ni o ba tun ma suki yo tun ma wa suki ti o fi je de de bi to ye ko de oluwa ni imi mo wa se be mo wa se de bi to bi korarin makin bi ato kan ba ti ti kokoro kan ba ti wo be emi mo mo ntin o se soju be n o di de bi pe gbo awon yoku ti o ti wa de be won ni ri be de ma nítorí pé wọn ò gbọdọ ọbẹ èyí tó bá ṣèṣì wọbẹ ní méjì là á pè níbejì èyí tó bá ṣèṣì wọbẹ tó jẹ mẹta ní jẹbẹta ìwà àwọn akoto wa bẹyẹn ti wò lágbára tó ẹyọ kan náà ni ó débẹ téèyàn bá bí méjì ẹ kí pé ọ ìwọ wà lágbára púpọ tí èyí lágbára tí ó wá jẹ pé méjì ló wọ tiẹ ọkùnrin ni ọ ọkùnrin ni ọ ọrẹ kan jẹ ọlọrun nígbà wọn ṣe bẹẹ tán. ثم خلقنا النطفة علقة àwọn náà wọn bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ sínú ẹ̀ àwọn bẹ̀rẹ̀ sí wá da oríṣiríṣi nǹkan pọ̀ mọ́ àwọn aṣọ di ẹ̀jẹ̀ kíkì àwọn kẹ́míkà àwọn chemistry substances tọ́lọ̀ ń ti dá lọ́dọ̀ ẹ̀ yóò wá bẹ̀rẹ̀ sí máa wá rò pọ̀ mọ́ nígbà di ẹ̀jẹ̀ kíkì ó bá kò lẹ́jẹ̀ kíkì. fàkàlàkì náà làálàkọ̀tà mú dìgà bá. yóò wá di dédé bá ṣe ẹran téèyàn lè jẹ ẹ̀jẹ̀ náà ni ó wà kì í ṣẹran ìyẹn pé àmọ́ àfiwé dédé téèyàn lè gbé mi lókè lẹ́ẹ̀kan náà tó yóò jẹ́ ibẹ̀ láti máa wá ya fọ́tò àwọn àyà ojú àyà ẹsẹ̀ àyà mú àyà rùn orí ibẹ̀ láti ya akọ ni àbábọ̀ ni ibẹ̀ ni màláìkà ó ti wá dé ibi tí míṣàn wà náà ni tí màláìkà bá dé ọlọ́run àwa rán sí gábí àdìsá níbi ó ní wàyà dínkù lónìí ti fátàlì màláku. àtọ̀ yìí màláìkà wọlé tọ̀. ẹnùtí ó ti di nǹkan ó ti di àmúṣáájì ńlá bọ́tẹ́ẹ̀lì ìbàjẹ́ àlè náà ó sẹ̀mí bá sí. iná kọlákun náà ni sàn ẹni nọpẹ fatini àmúṣáájì àmúṣáájì ńlá bọ́tẹ́ẹ̀lì. فجعلنا سميعا بصيرا ati wa da po mo tokunrin ati tobirin tori pe bi ma ni yu iyan tin je kokoro eyi ta won yibo ta larugba npe ni asailul manawi bo ba wonu obirin ti o pade to obirin ko le doma eni to le ni o domo osi tori mejeji lo gbodo papo iyan lawon yibo won ni ani egg kan obirin lo ni ẹ́ẹ̀gì yìí ń bẹ̀lẹ́gbẹ́ ọ̀tún ń sì ń bẹ̀lẹ́gbẹ́ òsì obìnrin ọlọ́run wá ṣe okùn kan sí àárọ̀ obìnrin ó yí ipò báyìí okùn yẹn nígbà tí wọ́n parí ẹ̀ wọ́n wá ṣe lọ ọ̀sàlẹ̀ kò síbi tó lọ dé ó lọ ṣe déédé bí okùn bí ni ìyẹn ni pé ìjọ tóbìnrin bá ti pé yọ ọlọ́run ó kọ́ pé ó bímọ ẹ̀yìn yìí ni ó jáde ó lè jọ̀tún ó lè jọ́sì yóò wá gba ibì kan jáde táwọn ìbò ń pè ní fallopian tube fallopu làwọn alárúgbó ń pè tíìbù yẹn ibẹ̀ ni ẹ̀yìn yóò wá gbà jáde sókùn bí yóò máa wá yẹn tẹ́gìrù dákàrà yóò máa retí akọ tí ó wà kọlù òun wá lágbára kó lójú 24 hours lọ tí ò bá ti rí àtọ̀ kó rọ́pọ̀ ó parí inú òun fọ́ síbẹ̀ ni fífọ́ tí ń fọ́ síbẹ̀ ni ń jẹ́dọ̀ tí tóbìnrin ń dà á lẹ̀ nígbà tí ó bá ṣe nǹkan oṣù rẹ̀ yóò bá ti á lè dà á lẹ̀ bẹ́ẹ̀ kò ní kò sọ́mọ bátọ̀ wọnú ẹ̀ kò rí tí ó ní àmọ́ bọ́lá ń bá lóun ó ṣe ọmọ àwa jẹ́ pé gẹ́rẹ́ tó débẹ̀ lọkùnrin náà gùn
l'olorun ni o lo be ni o ba papo l'olorun so yin pe notifata musajin nabuteli notifata ni amishajin nabuteli fash'alina sami'an basira oni awon afa awon gbon pupo won si mo keu ti won ba se tafsirin won ni amusajin se mo yin pe mu jamu ni bo la fi le si jamu se sifa fun mufuradi be ni notifa tin eyo kan ni awa ninu kutifa tin amusajin won ni be ni won ni tori yi pe ni be